dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àná ni àádọ́ta àwẹ̀ àtàdúrà tó parí tó wá sópin ògo ní fọlọ́run ó yá ẹ tún jẹ́ ká tún lọ gba àṣẹ tuntun látẹnu wòlíì rẹ̀ pẹ̀lú ètò ìrì òwúrọ̀ tó ti làpọ́njá kárí ayé ẹ kú kalẹ̀. ọlọ́run mustapha ń ṣe bẹbẹ ó ń ṣe o àní ọlọ́run ń ṣe bí ọba ń ṣe bẹbẹ Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára àṣẹ tí ó yí padà mo dúró ní iwájú rẹ mo kéde sí etí gbogbo ènìyàn kéde mo ń kéde òmìnira fún gbogbo ẹni tó gbàgbọ́ lórúkọ Jésù ti Nasareti lábẹ́ ìgbèkọ̀ tí ayé ti fi ọ́ sí lórúkọ Jésù aṣọ di òmìnira òmìnira kúrò lọ́wọ́ ogun kúrò lọ́wọ́ wàhálà kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ kúrò lọ́wọ́ ogun ìdílé kúrò lọ́wọ́ ogun ìran kúrò lọ́wọ́ ogun àìní lórúkọ ó yá gbọ́ òmìnira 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 bí ìwọ ti ń tọ́jú òróró ni tá a máa ń lò ní ọjọ́ ajé bẹ́ẹ̀ ni mò ń rán àṣẹ sínú ẹ̀ fún ìtúsílẹ̀ àti ìdáǹdè fún ìrànlọ́wọ́ àti ògo lórúkọ yìí ó yá gbá agbára ayé ẹ máa nítumọ̀ yéésù olúwa wá orúkọ mi ni apostle doctor smo mustapha jp baba sebi ọba láti ìjọ seed of dagode church land of reality sebi ọba bus stop gbaremu idobi airport area ní ìlú ibadan. Olúwa Elédùmarè o ṣe ilẹ̀kùn ìrìn àjò mímọ́ lọ sí Jerusalemu ti ṣí ẹ wá ẹjẹ́ àjọ ṣe bí ọba. Ó yá ẹja lọ, ó yá ẹja lọ, ọmọlẹ́yìn Jésù ó yá. Ó yá ẹja lọ sí Jerusalem pẹ̀lú Yufisla, ọmọlẹ́yìn Jésù ó yá. Bẹ́ẹ̀ni ìrìn àjò mímọ́ lọ sí Jerusalemu pẹ̀lú apostle Dr. SMO Mustapha JP Baba Sebi Ọba You Fit Fly lónìkẹ́ ẹ má jẹ́ kí àǹfààní eléyìí ó bọ́ sọnù lọ́wọ́ yín láti Thursday ogúnjọ́ oṣù karùn-ún títí di Friday ọjọ́ kejìlélọ́gbọ̀n oṣù karùn-ún ọdún 2021 la fi máa wà ní Jerusalem pẹ̀lú Baba Sebi Ọba kòró dá wa dúró mọ́ Jerusalemu ó ti yá. Hurry now to You Fit Fly office and register for the special pilgrimage to Jerusalem with apostle Dr. SMO Mustapha JP Baba Sebi Ọba at block 8 Plot 15, Oluyole Main Estate, Ring Road, Ibadan. For inquiries, please call 0803-068-1337 or 0803-696-5678. Website, youfitfly.com. Ma boka jo shebi oba, ni Jerusalem utote yi. You Fit Fly says, stay safe. Oh, no, utokbo ne pa ti akbara, set yo yi para, bo bwe ni bagba, bo ni kon same. Mo pa ni ase gbogbo agbara idanwo lati oju ala eje odoto o ya ko para amen ora anugba amen yesu oluwa wa amen ati wa ni abala ala e kabo si abala ala eran sebere ni won lala yi ala na lo bayi o lohun ri ni oju ala ohun wi pe ohun ri pe ohun fun awon eyan ni eso oniruru bi osan bi tangerine ati oniruru eso fun awon eyan iyen ni kokko olohun ti ri pe o tun ri pe eso po sinu bucket kan oni be ni ninu bucket yi o n bere si n pin eso yi fun awon eniyan won de n gba lowo ohun bi awon eso bi watermelon ireke bi fruit salad ati be lo won de pin fun awon eyan inu won de n dun bi won ti n gba. Now onileyin eyi ni o tun ri another bucket ohun wa ri pe eran tutu lo wa nbe oni loju ala yen ohun wa mu ohun wa ko wo pe bawo ni eran tutu se debi o wa mu eran tutu yen olohun wa je ni oju ala yen ohun wa pada ko jade lati enu ohun leyin eyi ni ohun wa ri pe letter kan wa lowo ohun
letter e wa dabi appointment letter be lo ba taji nigba to nka letter na gbe ituma lare ituma lare ni pe olohun fi ore pupo si o lara lati ma fun awon eyan o gboro je alahun to ba je alahun lo ma yo eran tutu ti ori yen iyen ni pe won fe mu orin irin ajo sugbon ti ore ti se to nse fun awon eyan anu to nse fun awon eyan lo ma ku oyo nitori na ma dawo ore duro ma sore fun awon eniyan ni gbogbo bi ti o ba ti lagbara ma sore fun awon eyan yen lo ma ran olowo lati le gba leta ayo na loruko Jesu ti Nazareti mo gbadura ore sise kone su o amen ma tesiwaju amen now ekeji olohun lala loju ala re olohun pe o wa ni ori okada won fe lo ra oja ti ohun ta oni le kan na ori pe okada okada yen gbe ohun lo bi okada se ngbe lo ohun wa ri pe en to gun okada gangan de okada rider ohun ori mo lori okada okada de gbe ohun kan lo ah ah iru kayefi wo ni eleyi oni be ni ohun wa ni ko fi fohun pe enikan lati wa gbe ohun pada bi pe okada ti ngbe ohun lo yi o ohun ori olokada mo o okada o de duro be ni aka iran yen kuro ni oju e alayi nilo adua oni lo adua gidigidi o okada yen o je engine na seyori sugbe te fe jo irin ajo aseyori gbadua ki emi e ko legun alayi ni da adua gidigidi ma fi sere o en te yen ba fe ba irin ajo ogo abe to ma mu yan irin ajo ogo because o lo pe e lo to wa ma da irin ajo irin sugbon ko le da bi en to mona to ngbe o lo so o ni lo adua gidigidi gbadua bu fun eni na to ma mu irin ajo ogo ta lo ngbo mi mo gbadua o lu olowo ayan mo re en to ma mu oja gbangba loruko Jesu aye o ne dai me legbodo loruko Jesu amen ile re o ma se fun o amen Jesu oluwa wa amen a be glory se bi oba ni si oni wa ibi ni si oni wa olorun awon olorun agbara ni Israel mo gbadura ni oruko re gbogbo e to ngbo mi ni oruko Jesu o ya gbagbara olorun amen agbara Israel ko gbe owo amen ora anugba amen Jesu oluwa wa amen loruko Jesu oro re adayo amen ya ati wa ninu awe ati adura a dota ojo otujo melo kan olorun ti mo ase apaka lana ikede mi na lo tun waye ni ana ase na ni fi gbadura lo ni lo pe iranse mi mo fe mu ojade lati tu awon eyan mi sile egbo lo ipe awon ipinle kan be to gboro de la gbogbo ile yoba koja pata pata la ni 90 days o de gboro ma ba mi rin ajo emi emi loluwa ba soro ikede yo ki se fun gbogbo eniyan rara emi to je iranse olorun ti o ran fun ise yi lo ba soro pe o wa ninu awe ati adura for good 90 days aro ina lo bere be ni bi oluwa ba ti ba mi soro ise bere ani ise ya ngba ti mi o ni se mi ran 100% of my life mo ti surrender e fun olorun koku 1% fun esu abi fun aye ani fun olorun eni to pe mi to yan mi to ran mi ni se bi mo ti palace be na ni mo tele ase na logan ati logan idiri to ye pe laaro yi ki yo si canceling rara nitori pe ati bere another program wa gbo mi dada ni one ase na ni mo lo ninu igbekun ti ati tu o sile o ni wonu ide mo loruko Jesu amen o nla ti dominera teyan ba wa ni igbekun ko si freedom sugbe ma gbagbe pe awon eniyan ni won fi itara gbadura fun peteru gba to wa ni egbeko idin le pe mo ma fi nfi itara gbadura itara lati fi gbadura lati nu eme o ma se si agbara eje ka wo mo wa ninu iwe ise apostle
ni ori kejila ebere ni ese keji kelowi o si fi da pa jacob arakunrin johanu erodu o fi da pa jacob arakunrin johanu yes nigba ti o si ri pe iwo ri pe o dun mo awon ju o dun mo awon ju o si nawo mu peteru pelu ma gbo be dada tori ti ota kan ba wa lele yi eyin abiyamo e ri pe mi foro yin le turu oro yin ma nka mi lara eyin abiyamo ah idamu abiyamo po lori omo keyan to loyun nigbo loyun tan yo de toju oyun na for good lament eyin okunrin kare o ekuse bo se ngori lo no ma gbese le oni ori ona okunrin yo so loru tin ba so pe abiyamo okunrin na abiyamo ni o wa jere omo loruko Jesu ko ya ko mo eyan ko mo dide ko mo je eyan o ah iya jabi amo pupo now arakunrin yi o ti wa nawo mu okanu omo Maria omo Jacob arakunrin Johanu o de pa o wa ri po ti awon eyan lohun o ton wa lo mu peteru gbo mi dada ti enemy ba wo family kan to ba re nikan mu e mo ro po ti tan o te ba di amore o tun fa pada wa mu mi ni idi na to gbe pe adura o gbodo tan a mo gbadura titi a fi gbo bibele pe gbadura titi ayo yin yo fi kun o ri pe nu awon eyan dun o tun na o ga elomiran kilode satani la re gere ke o nipa to wa ri be kila won mo yin se o si je igba ojo iwukara yes nipa ti o si mu o fi sinu tubu o fi le eso merin awon omogun lowo eso melo eso merin tori bayi enikan soso o fi le eso merin lowo pe e ma so yes lati ma so ayo o ro lati mu jade fun awon eniyan wa ero e ni pe yo tun mu jade wa fun awon eyan leyin re koja leyin ajo re koja nigba na ni won pa peteru mo ninu tubu won wa lo pa mo sinu tubu yes sugba I don fi tara gbadura ibi ti mo lo ni e I don fi tara gbadura pe peteru ah e gbodo tunle e tunle me e tunle ni tara gbadura gbigba o ma nje keyan bo beni kan ba so fun o pe ko mo ma gbadura to ba ti re ni ma doje e tori pe o n fe o fun ijiya satani bo le yin o se ni gbadura Jesu papa ni e ma gbadura lai simi ati lai sare ki lo ma se mi ati iwo ta o ni gbadura e ja gbadura ka ba le bo loruko oluwa pa bo won fi tara gbadura fun pe ah iku ti n poju gba e ni owe lo n pa si ni eyin omo olohun e gbo dada e gbo iku ti n poju gba e ni owe lo n pa si ni won mu Jacob won pa won tun mu peteru to ba tun pa ki lo tun ase o tun ma owe lo mi wa ni bene awon de papa tan ba lo si igbo kan tan ba ri gala pa nbe tan to lo be tan to ri oya pa nbe danja yo to pada sibe o ti mo pe ibi to ti reran pa niye be gege na lo ta so e mo gbeta laye gbogbo ele ti o ta ti wo ni oruko Jesu ina ko le won jade pada e ka we nigba ti erodun ba si mu jade ni ojo ti erodun ba mu jade ni oru naa ni oru ojo yen peteru sun ni arin awon omogun meji aha a fi ewon meji de so fe won meji de eso si wa ni enu ona eso wa lenu ona won so tubu naa won so tubu naa siwo siwo angel oluwa duro ti yes imole si mo ni tubu itara awon omo olohun ti n gbadura lo ran angeli to wa ba peteru itara adua mi yo ran angeli ala anu si olose wa pade alaanu wa pade olore amen ya nge ido olorun ma so kale amen gbe oja re dide amen seri eyin te ni nkan te fe ta opolopo ni n to fe ta lati fi dide pada mo fe se program kan fun yin e ma mura le ma salaye yes nigba ti o si lu peteru papa ni egbe e ma gba o gbolo meta kabi merin bebe mo fe ko kiesi yes oji oji oni oni dide kankan so ori bi to subu si ogun ora gbe odide amen number 1 yen 2 ewon re si bo sile kuro lowo re so ori ewon awon agba ta fi de omo le laaro yi ewon yen ja amen that is 2 3 angeli no si wi fun pe e ma gbe kiesi o angeli wa soro pe di amure won ti tu amure agbara e
Sare pariwo, eje Jesu, oya wo mi sa
Ọlọ́run tó pọ̀ nípa ti agbára ẹ̀yin ni Ọlọ́run ta ni ń gbọ́ ohùn mi tó ń gbàgbọ́ agbára kó gbé ọwọ́ ogun òní borí ẹ wà lékè sá Jésù Olúwa wa ẹ gbọ́ ìfilọ̀ yìí dáadáa gbogbo àwa tá wà ní ògbómọ̀ṣọ́ Ìlọrin gbogbo àwa tá wà ní agbègbè ògbómọ̀ṣọ́ pátápátá ẹja pàdé ní ògbómọ̀ṣọ́ e mo gbagbe program ti mo ni ma se ni ogbomo so ti mi o le se njo si mo so fun yin pe mo ma san pada ni inu osu keta yi ojo meta gba ko ni lo Wednesday ni ma ti wa nbe Wednesday on se yi be ni otunla ni ti wa logbomo so latago merin a wa nbe ni Wednesday a wa nbe ni Thursday a to wa nbe ni Friday ojo meta gba ko la o lo ni ogbomoso ago merin la o ma bere a o de pari ni ago meje abo yin na ti mo pe ba se se niyan loruko Jesu oro re adayo amen o ma mura le logbomoso awon ise agbara kan be to lo ati palase be ni a ma se ni oruko Jesu orun agba fun wa amen Wednesday eleyi oluwa palase ni jo so de pe iranse mi gbogbo en to ba tin wole wa sinu ile ijosin ni ojo Wednesday fi iyo saset kan le owo e awon kan be ti won ti gba yo won mo fe da yo pada fun won be ni mura ka pade eleyi se pataki pupo headquarter lati ma se ninu ipade agbara lati se bi o ba go mokanla la o pari kete ore ofe bayi ogbomo so ya iyan nikan ko egbo ti ose to nbo ni agbara olorun to ba tin di ojo Monday on the 15th next week iyan ojo mejo la gba olorun a ma wa ni ogijo ni Ogun State eyi te wa ni Kodu a jo pade ni ogijo e te wa Sagam e pade mi ni ogijo
lagbara olorun laago merin la ma bere ojo merin gbako la ma lo nbe a ma wa nbe Monday on the 15th 16th Tuesday 17th Wednesday ati Thursday on the 18th a wa nbe fire for fire ni e gboro gbagbo ma ni agbara gan ta ba tin kuro nbe oya ninu fu ape on the 19th la wa pade ninu fu ape ni mowe ni ojo wo on the 19th it's a Friday e ma gbagbe pe ose keta ni ososu la ma se fire for fire loruko Jesu wa ari agbara Olorun amen o de ma tu osile amen wa ari anugba amen ore adayo amen ileri Olorun o ma se fun o amen wa de se bi oba amen ona ba sile fun ebe adura ati ibere 0704178019 send the message yesterday 0808208888 loruko Jesu wa ri anugba amen Olorun ba fi si olokan lati se onko fun ise ranse ko number sile 30 32 67 0285 loruko Jesu wa ri anugba amen Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank gbo mi dada gbogbo irugbe re idamewa re ati ore to nsan lati fi ran program re lowo loruko Jesu o ma fun on ni eso po loruko Jesu amen wa ri anugba amen program bere niyan o oluwa so pe 90 days lo fi ba mi pade ni enu adura e mo gbagbe ni bi odun bi meri seyin oluwa so pe a ma gbadu ati awe 201 days nigba to di 2018 o la ma gbawe odun kan gbako 365 days Olorun de ran wa lowo a de se be ele just 90 days iran se Olorun lo awon se to wa pa lase o ti bere niyan o lagbara Olorun ko gbo mo so la o ti bere akuro nbe atun lo sibo atun lo si ogijo lati ogijo a lo si muwe e gbo mi gbogbo agbara to ba ni kire ro mo te olowo agbara yan dasan amen eyin olojo bi oni ati eyin te se wedding anniversary ibi te wa yen kunle Olorun to da aye ati orun ipa ati agbara Israeli boju wole ko sanu awon eyan won yi looto o ti si opolopo birthday ati wedding anniversary sugbe ile to se yi apere ayo lo ma je fun loruko Jesu amen aje re ma netuma amen ma dara fun amen o ya apere gbagbo isimi mo mo de ya ororo isimi mo pa o ma fi anointi ara re lati jade lati wonu ogo lati wonu ola loruko Jesu oruko ya isimi mo amen loruko wonu e amen ma si agbara amen ma se tusira amen ma se dande amen angeli alanu o angeli alanu o angeli alanu o o ya ko sokale amen ire ajo se o ma ba ore amen o ni subu ara amen o ni subu emi amen o gba ara ora panima amen lo de kebori amen e ni fi gbo pe ona amen e ni fi ona pe gbo amen eyin omo lewe ora si yin leye amen o ya gba gbo pe amen gba gbo pada amen gba gbo pada amen gba gbo pada amen alabo yin gore lo ma bi mo iwo iran se ora si o ninu amen owo lo ma wa ori wa di alagbara wa de ni ibukun wa gba nu pade amen gbo project e to nse ku o ya lo pari e amen o de ra nu gba amen yesu oluwa wa amen eyin ti eni kan te fe ta te fe fi dide ki se te fe fi sagbeso te fe fi dide pada enyo a ma se program fun yin e gbo ikede nipa e loruko Jesu oro re adayo amen wa fowo soya pelu igboya pe emi gangan le ri kan ah oluwa seun ore teye ni kokan wa ti gba loni ko ni dibaje ko ni bo mo wa lowo e tu je ka tu jo pade lori eto kan na lasiko kan na lagogo marun abo wuro titi di agogo mefa wuro titi Olorun o dawo.